Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà, a dúpẹ́ tí ẹ kà wá mọ́ àwọn alààyè ọkàn. A dúpẹ́ àánú yín lórí ayé wa, lórí ilé wa, lórí ẹbí wa. A dúpẹ́ èní ọjọ́ ìṣẹ́gun, ẹ ó ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi. A dúpẹ́ fún gbogbo ohun gbogbo tí ẹ̀yin Olúwa ṣe fún wa. Ògo ni fún orúkọ yín o. Ẹ gbà ọpẹ́ wa. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lénìí, Ọlọ́run bó bá gbójú etí ọ̀tún wọlé, kó má gba tòsì jáde, kó ṣe ayé àti ọkàn wa ní rere. Àti pé oore ọ̀fẹ́ yín nínú ayé wa, Ọlọ́run ẹ má jẹ́ kí a fi ọwọ́ yẹpẹrẹ mú, àti oore ọ̀fẹ́ náà kí ó máa tẹ̀síwájú, torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa, àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ kejìlá oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá keje. Iṣẹ́ oore ọ̀fẹ́ apá keje. A ó mú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàléníogún. Kọ́ríńtì kìíní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàléníogún tí ó kà báyìí pé ohun gbogbo ni ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ni ó ní èrè. Ohun gbogbo ni ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ní ń gbé ní ró. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹfà ẹsẹ̀ ìkọkànlá dé ìkejìlá. Kọ́ríńtì kìíní orí ìkẹfà ẹsẹ̀ ìkọkànlá dé ìkejìlá tí ó kà báyìí pé bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín ti jẹ́rí, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa wa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Ohun gbogbo ni ó yẹ fún mi o, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ni ó ní èrè. Ohun gbogbo ni ó sì yẹ fún mi, ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Láti bí ọjọ́ mẹ́fà sẹ́yìn, a kọ́ pé Ọlọ́run yóò kọ́kọ́ fà ọ́ mọ́ra. Bí o bá wá gbà, yóò gbà ọ́ là nípa wíwẹ̀ ọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, ìyàsímímọ́ àti ìrìbọmi pẹ̀lú ẹ̀mí mímọ́ yóò tẹ̀lé. Lẹ́yìn èyí tí ìwọ yóò gba ẹ̀bùn àti èso ti ẹ̀mí mímọ́. A ó parí ẹ̀kọ́ yìí lónìí nípa wíwo bí Ọlọ́run ṣe mú àwọn ọmọ rẹ̀ wá sí àṣepé. Jésù Olúwa wa sọ nínú ìwé Mátíù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkejìdínláàádọ́ta, nítorí náà kí ẹ̀yin kí ó pé bí baba yín tí ń bẹ ní ọ̀run ti pé. Nínú ibí yìí, jíjẹ́ pípé túmọ̀ sí pé nígbà tí o bá ń ṣe kìkì àwọn nǹkan tí ń gbé ní ró. Àwọn nǹkan wà tí a lè má kà sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n síbẹ̀ wọn kò gbé ní ró. Ibi àṣepé ni ìgbà tí o bá yàgò fún irú nǹkan bẹ́ẹ̀. Èyí ni ìgbà tí o bá bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan pé lóòótọ́ wọ́n yẹ, ṣùgbọ́n kò ní èrè fún ọ láti ṣe. Ìwé Kọ́ríńtì kìíní orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàléníogún. Fún àpẹẹrẹ, a lè má rí bí ẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n ṣé ó ń gbé ọ ró. Àwọn ènìyàn díẹ̀ nìkan ló ti dé ìpele yìí nínú ìrìn wọn pẹ̀lú Kristi, níbi tí wọ́n ti kọjá pé kí ni ẹ̀ṣẹ̀ àti kí ni kì í ṣe ẹ̀ṣẹ̀. Wọ́n ń ṣe kìkì ohun tí ń gbé wọn ró nígbà tí wọ́n yàgò fún èyí tí kò gbé wọn ró. Ọ̀kan nínú àwọn àmì pé ènìyàn ní ìrírí iṣẹ́ oore ọ̀fẹ́ yìí ni pé ẹni náà yóò fiyèsí ìkọ́ni tí ó wà nínú Tímótíù kejì orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ó sọ pé gbogbo ìwé mímọ́ ni a fi fún ni nípa ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run tí ó sì ní èrè láàárín àwọn ohun mìíràn fún ìkọ́ni tí yóò mú ọ lọ sí àṣepé. Nítorí náà, kódà nígbà tí o ti ṣe iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì, o sì nílò láti
fiyèsí ìkọ́ni nítorí láí Olúwa ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Ọlọ́run sọ fún ọ, nítorí náà ìpele yòówù kí o wà nísinsìnyí gòkè wá sí. Má kàn dúró ní ìpele ìwẹ̀nùmọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ nìkan, lọ sí ìpele ìyàsímímọ́. Má rò pé ní kété tí o ti lè fi èdè fọ̀, o ti débẹ̀. Lọ sí gbígba èso ẹ̀mí mímọ́, sì rí i dájú pé o so èso, kí ẹ̀bùn má bàa pa ọ́ run o. Ní ìparí, wà lára àwọn tí ó ṣọ̀wọ́n tí a sì ti ṣe ní àṣepé. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 48. O ní láti máa lọ sókè sí títí ìwọ yóò fi di pípé, tí àwọn ènìyàn yóò wò ọ́, tí wọn yóò sì wí pé, ọmọ Ọlọ́run tòótọ́ ni ọ́. Kókó àdúrà: Bàbá, mo fẹ́ jẹ́ pípé gẹ́gẹ́ bí ìwọ pàápàá ti jẹ́ pípé. Jọ̀wọ́ mú mi lọ sí ìpele yìí ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́, mo fẹ́ jẹ́ pípé gẹ́gẹ́ bí ìwọ pàápàá ti jẹ́ pípé. Mú mi lọ sí ìpele yìí ní orúkọ Jésù. Ọlọ́run yóò ṣe wá ní pípé ní orúkọ Jésù. Kì í dùn kó pọ̀ ṣókí lọ́bẹ̀ oge, olúwàbùkọ́lá ayako ni ọkọ̀run sí ti nígbà tí a ó pàdé ní ọ̀la. A ó ṣẹ́gun nílé lóko lẹ́yìn odi o. Ó dàbọ̀.